Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo dupa lowo Olorun. Mo so gi tabere lati jerun. To je pe a bere layo a pare layo. Sugbon mo ri iya ran Olorun ninu ise isoji yan. Iya mo ti mo ri ni pe tin ba ti sun bayi ni. To ba ti di dede bi yawo mejila. Tin ba ti ki mi ni wo mo sun mo. Ti ile afi mo. Eyin gba yan. Seri ori mi yi adabe ni pe won la aike mori ni e to je pe a ma ko mi wi sugbon bayi ko si nkan kan mo de ile mo wa lera daada ko si nkan to yo mi lerun haleluya mama n jeri pe won ni ori to ma n po won pe ori yen to ba ti mu won bayi won ni rorun sugbon bi won se ma ka sile ti le a fi mo niyan sugbon won dupe lo olorun pe lati gba ti so ji ti bere bayi ori yen ti lo mo wa ni ko mi ori yen won ti wa mi dada. God bless you mama.